ina de gbe won ana mi we iyin me o wa ri na bi ko ogbeyin ale eyin ga le wa we to we o we me o gba me se lo we be se gbe ge me Lefiani edenu bomi ga baro e why va de oh o wa ti ale were gbe mo po ni mo le le fi han yo piano gba e we amunya oni inya we le le mo ge ha ti wa mo we uda e no sun le bona doka agba bara wu no la so koko se go bo je we wa talk be ori mero e ma gba na oko ka mi e gwa mi e mi oko ari oto ami o oji me ori owe na wa mo aburu owo ro page tu ewunu bawo oko owo ro page gwe tu eki owo ro page re kiene owo ro page yu gbe ya se gbo wa ni owo ro page laiwa awure wa to be ni boy ro tere tara iwa kaka bo wa igbe ya dibai bruda ara mi egbe ama imi no lawa ọmọ imi no degie ọmọ imi no hiengie ihe pa na iga ohi okpa we bu na ere ga gba do abi no jina ndia ere ma gba owe mami ni e ba wa tana egbe hia e ya dibai ni me ba ya eyan ni ma ya nwa la ja me wo na ènìyàn ni iro ni e ba emure no gba kege ni ya de ona pa me mi we bwana we ri kodore o ma ya me ma atuma no we be fa ya bunu eni bunu eni o we ro bi me na si aye ya te na re na ari ko ma gon ba gbo ma ba ya o we ro bi me na si aye ya wo te na we mo la da nu egbe mo padà ra e ta mo ya te na re na aya teni wo na gba o na wo na ra o na wo na mu aburu o na la wa o agbára aribo ariko wala won abu wa te we wa dara ijina won agu ayi na ere wa wọ́n ṣe ìwé ere wa wọ́n ṣe kí ló dọ́gbé náà tota mama ọmọ magi mata wọ́n lè dọ́gbé ta awe wa talk pe pé wà ta náà ìlú bọ́jọ́ orí rẹ̀ ìyẹn lọ sí wẹ́nu wà ó ní wà ta máa wé máa ká yìí yọ̀nà wọ́n ọjọ́ wẹ́rẹ́ fi ẹgbẹ́ rẹ̀ ni ka ma ìyá ma wo na la wa e mo àwọn na ni re wa e ba gba lewe le ìwú wà ó ní wà ta máa won gewe o yin bu Uda ya ba ba ọ ṣáájú fún yàrá ìyẹn náà nínú wà ká yìí èyí ọ̀ṣẹ́ àmọ́ àbúrò agbaro pe a domo baba domo eyan gba gege mi obi ojo we bogo mo eyan yo kian na no ma e o kya wa ma
ọ̀kẹ́ wà má bó sọ pé ẹ̀jẹ̀ lè má ṣe ìyá ẹ̀yin náà ìmì wà rúlé tó fàn nítorí ẹ̀yin wẹ̀ ìkò náà dọ́nà dẹ̀ wẹ̀ náà gbà ń wà náà sùn ẹ̀ àná mọ̀ yóò tọ̀ ẹ̀nu máa o wí gbọ́dọ̀ kọ́ máa wẹ̀. Ania. Ẹ̀ lè bà. Eko. Ọmọ ibi ebo na iya fio boyin ya o. Mi e to bi mi e ti lu ya wa lu ya serio. Wọ́n ní kai. Ìyá mi kai ni. Ya e ti lu ya serio. Ya be yen. Ya be ko ni agwe dia oda mi. Ima agwe dia oda gbe na. Wa mi e me ni a. Yo wa mi e me. Eko. Gwema reba. Egugwe mi ana so ene ne. Ija ni gbodo ta ma we. Igwe wa ya so en. Gwewo digwe wa. Lao ya ji gbo wa lao. Mo gwe gbo na wo aye gbo wa. Bi me gugwe gbo wa. Lao. Igwe digwe. Oh, ya we do wa gba o. Wa munye mene wa ame be na me do le ba ke Lao. when I wa do ninye ma me ga aka na ba aka gugo e ma se Oye. E na ta mo bi ke do ta ma. O do ta ma me we ma re nu sun Garo ma de gun. Imagun èmi ka ode ge imagun. We ma re nu sun Imagun. o ma gun Imagun ẹni ka ode ge me. o ma pa gbe Wẹ́sì bàbá. Wẹ́sì. Ya kian. dige asan odo Isa odo. asan odo ko we no ri digun ni digun ni Iye. Bọ́lá bọ̀ yìí. Ẹgbẹ́ bàbá. Awẹ́rẹ́. Iye. Gbogbo ẹ̀yẹ náà sùn ẹ̀. Ẹ̀bùn náà. Ìjọ yàtọ̀ wà. Wáyára ẹ̀ ní wáyára gbà mí. Èpè wọ́n mi ní ìlà ọ́. Inú ewu yìí. Iye. Iye. Bí nyẹrẹ awẹ́nu wà á ná sísè ọ̀sìn yẹn, ó ká ẹgbẹ́ gbọ̀wọ́ ẹ̀. Now, imagine. Agba. Wà lẹ́kẹ́ abẹ́lù lẹ́kẹ́ ni. Wà lẹ́kẹ́ abẹ́lù lẹ́kẹ́ ni. Ẹ̀jẹ̀ ló bọ̀ mí ká bàrọ̀ ẹ̀. Wà ìfá wà á dé. Ó wà tí alẹ́ wèrè gbé. Mọ́ ẹ̀kọ́ ni. Mọ́ lè lè yẹn fi hàn. Yọ́ pí á ní ìgbà ẹ̀. Ìwé àmúyàn ni. Ẹ̀kọ́. Agba. Bẹ́ẹ̀ni yẹ̀rù wèmí. Òun ẹ̀ bèrè ọ. Ọ̀nà yà kà mẹ́ wẹ̀. Agba. Mẹ́rin ẹ̀ máa mẹ́mí òbú wẹ̀. Amare ne. Dọ́kọ̀ bọ́ náà fi ẹ̀rù dà wẹ̀. Dọ́kọ̀ yóò kẹ̀mẹ̀ wẹ̀. Ọ̀gùn yẹn gbọ́ ẹ̀ nọ. Àbútọ́ ni à. Ọ̀gùn yẹn alẹ́ bẹ́ẹ̀ òbú wẹ̀ máa ṣe wẹ̀. Ẹwọ wẹ̀. Èrè ọgbẹ́ èrè ọmú. Sọ̀pọ̀ gbẹ̀gbẹ̀ mẹ́. Èfi ọ̀bọ̀ àmì náà. Àwọn ẹ̀sìn wẹ̀ kí. Agba ọdẹ wíwá kiri náà ọ̀tá gba ní ètò mẹ́míà ẹ wò ìwọ̀n ọ̀tá wọn ọ̀tá ìwọ̀n ọ̀ká gba òun wíwá yẹn mọ̀ náà rẹ̀. Ìyàwó yẹn wọ ẹ̀ nọ kí. Èyí bèbí yà lọ kí yàn. Mẹ wá trust wẹ̀. Mami ní abẹ́ tòló tẹ̀ ẹ́ ní kiri. Biko. Èbí kó ẹ́ ní kiri yẹn wẹ̀. Nyẹrẹ. Yẹn wò dé gbé rẹ̀ ọ̀wé yẹn wẹ̀ àgbà ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ni àtàsí mami tó àṣẹ mẹ́rẹ̀ maka wẹ kaya ma wẹ. Ìyá wa gba ọmú dègbè náà wí. Mẹ bẹ ṣe ni wẹ pọtẹ ẹ náà wẹ ẹ náà mi àtúmọ̀ mi à nọ wẹ àgbà
da odigbo na wewe na oyenyenye ani me tiko me wewe ari ba ni me na nya oro yo bu gbete ya wewe anu we te de odigbo ni wewe ale ba na da mi na wa bu te me we ke le ba te we odigbo na mi wo na ma bu se de mede e ko ka ma wewe odigbo ni wa no agba odigbo ni odigbo agba When he met your woman. Ni oni mete When he met your woman. Da lunga no ere mu wetana na ke ba ke ni atabe neniko. E tu weti moji veri ona. O de ma wo ni. My kan ya le me ya le ba no. Ata mu wo de gbe na hin. Ya mi we kele ba, we kele me guweri ba. E bi wo ma bu se ya de de. O de me na wo na wo ke de gbe. Me ti de mi owo ni a ni me ya le ba ni a e bo wa. Ya agba. We wona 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 di me wo yi. We wonu do vi o. De wa te ma gbe, mo pare mo te me. Me we gugun Agba. Agba we gugun na. E o je wo ke ojo oko yo te gbe ya fefe wo ke. Uju ga mu. We wona. Mo pa te ma we. So kwa o se mo okin. E te kin. O so ju gbe yi kin veri o. E ti megele ra. Ama mi mewo. E o je we kin. We ajo mu ne. O je mu. Me we che o je mu. Agba we mi. Awe na team o je gwe. Bia ta no sunu we na nia. What have I said? No make so gboko yo mo na. Huh? Oh. We wa bu mi ajo gwado amu mo je gwe. We take you you ya. Agba we mo pa ka te. Me we o je tie mo ji. La be de go te la ni odo te. Wa si. E o si gbagba kin. Me ma ti o ye we, we ya ti o ye we. We ke do we mo ani we po data mata. Ni wo do bu na wo do em. E we ya le la na. Wa so ila ke gbe ni afi mi o ila ke ato. Uwa bu me wa ajo wo gume ebe mo ba yo to ni ma koko e. Ubi ati uwa mu mo ji be bai. E o ji we ki. Ni no de gbe no we man. A o je ke de gbe na kina. Ha? Iwa wo me te me. O gba gege ni ha? We dem ni we temu na. O gba begi. O ma de o ju em. We de na kun mi na. Wo gbe me gbe ni we wi ke. O ja gbo ye mi. O ja gbo je mi ni mekin. So we fo we kenije. Iri be ayo to ni nene mi nu we me do lo bi ona nia. Me wo gbado ari o. Me a chi awe. We jo ni we do mi mu re. E me na we bu. Me ayo we ye. Me we. O no ya de gbe ni o do wu ona. Ya no nya nene mi no wi na ni na gwa che bo no. Kunu no rio eke hia fe. Me ya ta mi ani ati e. But we yeri we ado mu. Ye go gbe bole ke o de gbe ye. Buwa be dai me ke we agba. O ya. We ge mi wo nu we mu nu we. We ado e wo ni mu we. O gbe ye ti mo ji. Wa te ki ye mi agba. Me pa mare. O wo ni we gbogbo ori ani a. We nu po bonu ari. No ya so wo do. Mare mi ta yari yi. We nu po bonu ari. Yari yi. Aye yi. We. O you ki. Oyira kasha. Agba e fi mi we ya. Awo mo ko pe o ko besu. Oni me. We be jame ge du we no ji e. E te wa gu me wari. Me ye we no ya mo ye. Ya fi ni we me ado ko mu. Me de me ri be me ise ju e. De me ri be akwa be ado be dori obe. Ya mu we na gbe. Ya mu we. We mi no hu. We o de bo ni do mu ka. What of my Lego? Why, who I mean, I will you feel me a tablet. Much Lego. What did you go for people? Baba, you go where I get now. Oh, Yakbo said, I will know you are shy. Gagging in our career, years was anywhere. If we are quick, eh?
Ona we ado ya sisa ani me. Oma. Do one amase. Even gbe iga iwudo. Wonya ogbiga na roda wa wonya. Wa wada gbera ge ton ni iwudo ni. Ogo ni. Iyan ni mo me wa won me mate be yan ni wonya. Mo me nya ni Ebi no osun, ebi no wasun. Ogbiga ni. O e ko gbo na ni. Ejo bo kan. Ejo bo egun me miere isi yoko wa we do mi kina na pale bobi gai. O denu ona iga ino ro. Ani etu gbejo na to yo. Etu gbejo na to yo. Ni me de no mo wa me kan ide. Mo o ikon me ifianu e. Ala ebo le ne we bio ade keni meje me. Ko kana ki gai we bio ade ogbi me. Ni we tun sa lo bo. Me do gbiga ino ro mo money afian ni me ni ma mo gbiga na. Ora ibone bo me do ba udo etu we gbe meku we gbo we adegbe mu emeji mo meku we gbo we adegbe mu emeji mo bo wa on kunu gbe kan me wa ere wa kekiri ojo wo wa le bo nana ya fi bo yo wa ya o ya gbo ni abi ti o me na ya ne o dawe ni me yo ba lu ni Pega ni menas you do one. If I'm with it. I'm going down with Sukma. Look heavy ne. Boni ba you po ya. Eyo wase. Ibi no ro na kini a no ka ruku ni ba ni. Kewe yi ana hi. Ewo ibi o pa ora ni. Agba. Awe Abawo mu jayo. awe gbe ni keri o. Ore ruku ni mama. Mada we wo. Agwa. We mama. Ya mu. Jare. We mama. Dia mu. Ya ko le. Lare. O le ba le fwa. Abawo gun a. Se ma gbe gun a. Lare. Yeah. Domo dia. Agima we ni ma ri o. Will you quiet? Okay. Ahari go be ria ria. O ye punye dai. Wori amorio. Why you must there? Well, I do it. Onye no ro. Ime wa ekoke. Ede no wa bu so ekpuru. It's not you eh. Ya be. Agba ogwa na. Ejeni abe testing you awafu odegbo. Yes na kini a odegbe ni. Oria guje no ke na Ma fe we je. Ma fe gbo na agbori ai ba e. Mo ti ba. O we ya to ekwa. Eto ele ni sa wa ni jage wa. Oria guje ge jari ahin. E na ekwa. Ori awu jo we na atu ekwa. Ni we ke gima se yen ni we kai. Inu me e. Wọ́n dáhùn ìtàmọ́ nílé àrí kálẹ̀ lù ẹ́. Ọmọ ìwọ. Denu we ige. Ọ̀yà báyọ̀ tó náà ló gbé sùn ọ̀nà àlùkò ẹ̀ka. Nípa yo to le de gbe sun na e. Wọ́n fi gbogbo wọ́n gbogbo ọ̀nà àgbà. Gbìmẹ̀ akíá ni We ma ga ni yin me ma. Ẹ ó oṣù wa. Agbárí mi dé. Abẹ́ ẹ kọ́ di ọ̀kẹ́ lẹ̀ ọ̀yà tó wù.
Boss no mo so. Atọ́pọ̀ wẹ̀. Ọjọ́ we la ko ka ma gbe no mo we. Ọkọ. Mo no mo we meme. Boss no. Atọ́pọ̀ wẹ̀. Èso súnà ọ̀gá ìwẹ̀ àgbà ọ̀wé ni ya mọ̀wé kìíyẹn. Bẹ́ẹ̀ àdéhùnmá mọ̀wé ni kìíyẹn yẹ èrè ìhà kí mẹ́kẹ̀gbẹ́ mi ìhà ìhà ìmà bọ́ sọ̀tọ̀. Èmi ní ìrìn àìsàn ọ̀wé yẹn rí ọ̀wé ya gbẹ̀wé ni kìíyẹn. So ẹ̀dá tó kó ẹ̀nà ìwé ìkó ẹ̀nà ìwé kúkúkúkú ẹ̀nà tó gbẹ. Ìgbẹ́ ẹ̀nà mú kíá. Ẹ̀wí mẹ́. Náà ìwé àgẹ̀ ìwé náà ìtẹ̀wé yàn yàn. Ẹ o, ogwe. Lágbẹ́ mú kíá. Ogwe, ẹ̀wé mi ya gbé náà. Mi àwọn gbọ́nà náà ẹ̀wé ni ọmọ mẹ́fà wọ̀ wá. Ẹ̀yà sọ̀lọ́sọ̀lọ́rẹ́. Ìmé mílíkì ni amú ni ẹ̀wé. Mo ní àwọn ẹ̀wé mẹ́mẹ́. Ẹ jọmọ. Ọkọ. Ọmọ ọjọ́. Ọ̀gá ni wọ́n ti pa kù. Òun ní gbégbé sẹ̀mẹ́gbé. Ẹ̀wé ní gbé ọ̀yọ́ gíwé ní ya gbẹ̀wé. Iná gbẹ̀wé iná tán òbòwé náà ya tẹ̀wé ní. Iná kíákíá iná pẹ́ náà ya lè pẹ̀sù pìnẹ́. Ọláwé ni mú àwòdà dán ní. Kí ẹ̀ka gbá kò rí rẹ̀ yẹn náà rí ẹ̀wé ní yẹn náà rí ẹ̀fọ́. Orí rẹ̀ bí àríwá. Ìyẹn fún agbá tó ta gbàdí ọ̀nà ju gbé bọ̀ rẹ̀ àká máa wẹ ọjọ́ òwe tiẹ̀ yìí. Mẹ́mọ́ ni mẹ́ẹ̀dẹ̀ hàn ní ọ. Wẹ́ á tiẹ̀ gì mẹ́. Ọjọ́ òwe wẹ́rẹ́ náà òun náà wẹ̀ gbà wọn. Ogwe. Tọ́ni sẹ́ ní àti èrè. Wẹ́n mi ni jẹ́ bẹ́ẹ̀ mo ní yẹ kó wọ́n fẹ́ jẹ́ ogwe. Wọ́n yà mọ́ ẹ̀wé mẹ́mẹ́ ogwe. Wọ́n á nù wọ́n. Ilé bàbá wọn. Oge ọ̀nà rẹ̀ gbọ́ wé ní àti ẹ̀gbọ́ ẹ̀ náà gbé gímẹ̀ ní ẹ̀ ti ẹ̀ rẹ̀ yẹ́ sí jọ. Ogwe gúnyàgùn alẹ́ ọmọ ẹ̀wé mẹ́gùn mẹ́. Ọkọ yọmọ. Yàgìrì àti ẹ̀. Wọ́n á mi ní mílíkì náà. Ìmé mílíkì yà mú ní ẹ̀gbẹ́ fi ọbẹ̀ rẹ̀ wẹ́ yà tó. Ìmé ń gbẹ̀ni àbíọ́ ni yà mẹ́ ẹ̀gbẹ́. Wọ́n yà ti ẹ̀gbẹ́ mẹ́gùn mẹ́. Àwọn ọ̀gá gbàgbé wù náà. Wọ́n á dọ́ náà ẹ̀. Àgbà. Àwọn ọ̀rẹ́. Ọmọ ọ̀rọ̀ jù. Òwe àtọ́pẹ̀ yìí. Ìpẹ́jẹ́ náà wá gbà náà. Ìyá gìnà ti àgbà ọmọ akọ́ni ni. Iná lè gírí rẹ̀. Mari. Wà tọ́pọ̀ òwe. Àwọn tàná wẹ̀ gbọ́dọ̀ gìnà ní ya àmà ẹ̀wù gìnà tiẹ̀ yìí. Ijó. Mẹ ó wẹ̀ ọ̀dọ́ mi wẹ̀ ní. Mẹ́ ẹ̀rọ mari. Ìmàmí. Ọ̀nà tá wẹ̀ o. Ẹ ta kí wẹ̀ àkíyà. Ẹ ti máa yọ à. O máa yọ ohun tàdé túnjọ tọ́ka sí ma. Ẹ ìgbàgbọ́ àwẹ̀ rí ọ. Ẹ ní ọ̀sẹ̀ àgọ́ gèwé wẹ̀ àhẹ́wẹ̀ ọ̀sẹ̀ òkè wà wọ́n gba lẹ́wẹ̀ létò ọ̀sẹ̀ náà gèwé àkíyà. Wọ́n náà kí mẹ́ gàgbà. Wà á yẹ àgbà yẹ wà mú dà ẹ́. Pápá yẹ wọ́n gba lẹ́wẹ̀ létò yà. Tí a lè wọlé tó wọ́n sọ wẹ́ẹ́ ọ̀gbáre ó tó bóyá ká mẹ́wọ́ wẹ̀ tiẹ̀. Màá gbàgbà kí n gbó kí o jàǹdùkú àwọn ẹgbà. Ọ̀nìṣẹ́. Ẹ lè gbé tẹ́ ma wẹ́. Ọ̀nìṣẹ́. Ẹ lè gbé tẹ́ ma wẹ́. Mẹ́ta mú wẹ̀. Ìwé gbé ta ìsàgbàdàn ní yàtá wẹ̀ wà ìfá ọgbà lẹ́wẹ̀ létò wà ìfá gbà kí n gbó kí o jàǹdùkú àkíyà. Ọjọ́ mi yà gé ẹ. Ọjọ́ mi yà gé wẹ̀. Ẹ wá ta. Orí rẹ̀. Ẹ wá ta. Ó wẹ̀ ní tẹ́mi náà wẹ̀ máa gé. Ihe ọmọ gíà. Ẹbí ni wọ́n ta gbọ́ mẹ́rin àgbà yẹ̀ wọ́n. Wọ́n sọ wọ́n yé mi máa yọ wọ́n tó bọ́ ti àká mẹ́wẹ́ àríyá ìkéjà tí wọ́n sọ náà lóko yẹn tó gbọ́ ní. Ọbí wà pẹ̀lú owó ẹ̀. Nanagwala wọ́ wẹ̀. Wọ́n àmì ẹgbà ẹni wọ́n ta wọ́n àgbà ta ìṣe àwọn ìṣe àyà. Wọ́n gbin náà ní èdè èké náà rúdà ìsáyẹ̀ sọ́jọ́ wẹ̀ ẹ̀. Owó kejì kí. Ìsáyẹ̀ sọ́jọ́ wẹ̀ ẹ̀. Toilet. Orí rẹ̀. Ẹ wọ orí rẹ̀. Ó wẹ̀ fámú rẹ̀. Afẹ́ mu yà. Ẹ bí afẹ́ wà tá fẹ́fẹ́ yìí àká àgbà. Yẹ àká mà ẹ wà á jà kọ́ ẹ. Orí rẹ̀. Wà á jà kọ́ ẹ fi láwọn àgbà. Wà á jà kọ́ ẹ. Wà á mi ẹgbà wà á gbọ́ wà á mímí wà á bẹ̀rẹ̀ rẹ̀ wà á fọ́mù ẹ. Ìwé ìwọ̀ bẹ̀ yà. Agba mo rire o, ẹ̀rọ ya o, àbúrò o. Agba mo rire o, ẹ̀rọ ya o, àbúrò o. Agba mo rire o, ẹ̀rọ ya o, àbúrò o. Agba mo rire o, ẹ̀rọ ya o. Agba. Mọ́nà mi wẹ́ ojú òwe wa gẹ̀rẹ́ àti ìwẹ̀ kó mọ́yá fóyún ẹ̀. Mi ò kìí àti ìwẹ̀ wó aró mọ́yá fóyún ojú òwe. Ebi ló bá kékeré yẹn. Àìmọ̀ ẹ̀kí ni mẹ́ ọmọ ẹ̀mẹ̀ ẹ̀kí ni nàdó hàmùwẹ̀ mẹ̀mí wò mẹ̀hàmùwẹ̀ yẹn. Owó ayò máa yó.
Oh, ni me ma mi ojo wo mi mi no ni be de mo. O e zo lo pa de. E ni gba bunu ni obo. Imam yo bo o se ni mana ejo ya mi. Wo ma yi ko ni ya. Wo mi ata yo na ko. E fo ko. E mu bo e we aju ko ku gba kere. Ni ya wa tu keke na. E ni ata o ke wa ka bo wa so lo. Ya se gbo mo de e ni mo jo ta no kan we. E te. Na de kan gba kan jo wo yoro ni. What is happening? I'm not atem we me ma go o mi agbo we o le do kan we ojo we ti we ahun ko ojo we e gbe re manya Ọmọ Ọ̀dìàn. iye me no mojo ta Ọmọ Ọ̀dìàn. e ni kere me de ti gbo we ma we mi wa o be ya nya du we gan me obono pe Ọmọ Ọ̀dìàn mi wa o enyu we so o wa te ni we for po e le joko ni for eru na me we ko mu ja wa ge mu ja yo ni me wa gbo wa o kere ge mi me Ọmọ Ọ̀dìàn o ni afi po ba si me fo bara a o so ti ma ye we ti ma mojo we ye we agba ona ne wa gba ona Ọmọ Ọ̀dìàn Ọ̀dìàn we. e kini adu e me ni ata lo ya fi ku we ya na ba so me ro ya e ti ki ayen me ni ku so me wa Ọmọ OSA. Ọ̀dìàn we ni. Yen to bi yen awon mo ni yen gbe kan. me ta ba e Ọ̀dìàn we Ọmọ Ọ̀dìàn no ro ni e de me u be ko ni we jo. Egeni me ya ru le gbe da Ọmọ Ọ̀dìàn. Ọmọ Ọ̀dìàn to boy am no sunu da. o ma ro Ide ni me bo Ọ̀dìàn we. okay Ọ̀dìàn we ya nu po yo a o. Ọ̀dìàn we. je me Ajogwe ro gwana. Ajogwe. Agba ati we. Agba. O je ba do mo gbe do tu e no ni kin. E ti do tu o. Ijo gbu ima wen. Na well, rudi mi ana mo jogwe elu gbebe bu na. O ne mata. Rudi mi ana mo jogwe elu gbebe bu na. Nana me yikiko o gwa gi ja me do be bu na. Umeni ya ka. Ana me wi iko ya no gwa gi do be bu na. Me aya so e, me aya ku ye. La igwe ni jo gbu ima we. Igwe jo gbu ima we. Gwa ime mwe. Woni ka na. Gwa ime mwe. Woni ka, gwa ime mwe. Agba we. Ojo we ndo je ga gwa tele na awa gwa lo te ya hona o keke na gwa lo ta ke miegwe ofedu agbo gbe no ka gbe no de Okay we o. ai ke miegwe ofedu agbo le mapopa imaja ike me na ofo ye na ga gwa lo to yi o keke na wo fure jo Oga polo vele lo to. Na polo vele lo to. Owe ona eni metasi. Udege enia. O ma be ko iya yewu ni amawe. Ni metabo o ten Ọmọ Ọ̀dìàn. We dia hewe no ma na ma wa gbon. E ime you kan sin. Akemi ewere. Awi ma hia so e. Ma degu ni mene agba nida. Owe. Ekere na we. Onida we. no we no ma wakika Wana ma wa gbon. no ma wakika Be to we ne. ebi wa wo le ko iba ha igbo lo iwo wa agba ku gba kere me ke bu ewude ni ke bu ego agba me o bo me ma wo ni agba ma do saba ko yo ni ma we me wo ni ki ato Ekene na ile sonu we no si yo enu wa gba lewe letu. O ba ma mi won bi e wa ivakin. Ekene na ile sonu we o give am. Ọ̀dìàn we rororo. Ọ̀dìàn we ewo. agbojo we Ona wa gbona. Ona si e lo to. Ona me we e. na fojo we ya e fojo we ni a Me gwan e. e fojo we ni a Wala oni se. Wari o wa.
Isha. Anyway, Ewe no wari ogwa. Mari wa we. Wari ogwa. Mari wa we agba wo ne. Agba ma wo ne. Ewe no wari ogwa. Hey! Echo. Agba Vbe Oririe o, ewoya o, abure o. Agba Vbe Oririe o, ewoya o, abure o. Benya ho eke wo egwu benya ho eku gbedu nai. Ha? Benya ho eke ma go Awe de no wo do le wo mere ma. Ejo wo roro. Ojo wo ewu. Ejo wo na pega. Wo a se le to ka brere. Be me gu egwu ase o mari. Be de wo hefu me ye. Oni we bu mi ajo wa do tama. Eh mi ma se a. Ye ma se ye ti go egwu. E wo do a o na we ge mo ju weki. Yi ma la ke gbe ku do na o. Ah, we no jo we man no emi no sunu. We man no emi no sunu. No sunu. La ni se. No sunu. But do we get na chu we do me. Where you are? Imajo ya kun ni ojo we ru dai ya me mi emi ni ga obobo. Demi ni wo bo. O we mu na ogbo yogo. Gbe da we ko na ko to we ya ro. Da do ko kan re ke. O ya ro. O bo. Lari. De tu ojo gwa me do ro ye ba fana. Uwa ko wa we nu ja kan la oni. Uwa be kian pa ni. Titi mo. Me kian pa ma we na ba na o. Demi na gba ya ti mo ta mo iwe mi ta. Ye ti mo ta mo du wa le ba ugbewe mu, udu oko mu, ufie me wo. Ye ti ya me o ta ite ma wo ya. Itu agwe mu ya le ba o. E ma ojo we roro. Awo ko na gbe ya gbo bi sef. Wa gbe mo bi. Igbo bi. Uwe agbe mo bi. Before ko. Ugbe. Ojo wo na gbe ka wo. Uwe agbe mo bi. Ya ta te we na. Igbo bi. Uwe agbe mo bi. Igbo bi. Ai na ma to sabo. Uwe agele gbe mo bi. Send wo bi. Wa. Me. No wa gbe ba ya gbo bi se. Wo na awe ya. Wo be re ma. Gbe gbe mo bi. Wo ba se ojo we so re. I mean we. Mo pa ti mi no wo. Igbo bi. Afian mero. Oni ka o. Me gbe ka gbo bi. Ya agbo bi a. Ai na ma to sabo me we. Me. We gbe mo bi. Isadi we. Agba Vbe Oririe o, ewoya o.